Àwọn ti London gan wọn á kàn sí ẹ lé ní. Mo wá gbà ti wá o. Tọ́lẹ̀ Takiru Gomez. Gbogbo tó wọ ìgúsì kan máa wà ń bẹ̀. Mọ́tà! Fọ́rínà, gúsì máa wà ń bẹ̀ ṣáà. I don't do play. I don't do play. Oh, let's see. You follow me. Do sit on my own bed, no? Because I hear you there. Come here, pata pata. I don't go. Chop body. Come here, pata pata. The police. I'm not going to be able to do that.